Ngoloda. Mo ń relé David ọmọ Fasasi àmọ́ ó ní. Babatunde. Àmọ́ ó ọmọ ń rẹ̀ sà. Ọmọ Fasasi. David ọmọ Adébọ́lá. Ibẹ̀ náà làwọn náà lọ bí bẹ́ẹ̀ kọ́. Àbínú bàṣẹ rí lọ bí yàn o. Bó ló ṣe fẹ́ pé gan bó bá débẹ̀. Àjèjé o, bẹ́lẹ̀ pòpọ́n o, èrò bá ń kájèjé ara rẹ̀ sá o. Àjèjé o, bẹ́lẹ̀ pòpọ́n o, èrò bá ń ká mọ́ o ara rẹ̀ sá o. Nírẹ̀sà o, nírẹ̀sà. Gbogbo mọdẹ nírẹ̀sà nílé. Bàtúndé o, nírẹ̀sà. Gbogbo mọdẹ nírẹ̀sà nílé. Ọ̀bọ o, nírẹ̀sà. Gbogbo mọdẹ nírẹ̀sà nílé. Ọmọ Fasasi onírẹ̀sà. Gbogbo mọdẹ nírẹ̀sà nílé. Ọmọdé Bọ́lá onírẹ̀sà. Gbogbo mọdẹ nírẹ̀sà nílé. Ọmọ Òdì onírẹ̀sà. Gbogbo mọdẹ nírẹ̀sà nílé. Bẹ́lẹ̀ pòpọ́n. Àjèjé ara rẹ̀ sá epo. Babátúndé sọ̀ǹgbọ̀n ẹnu mi. David sọ̀ǹgbọ̀n ẹnu mi. Ọláìtàn dá mi lóhùn ọ̀nì kò bẹ̀rẹ̀ fún. Ọmọ Fasasi o. Rídíwánù mẹ́bí wọ̀ ní ń pé ń fa bàbá mi ò kò tó lóhùn adùn tí gbére káyé. Kò ní rẹ̀ ọ́ ara rẹ̀ ó sì mọ̀lẹ́ lágbára Elédùmarè ọba tó dálé ayé. Ọmọ Akínọlá o. Ọmọ Adébọ́lá mọ̀ gbọ́rọ̀ ẹnu mi. Bàbá David mo rí ẹni bẹ́ẹ̀ ó dúró re. Bàbá Sophia dá mi lóhùn ọ̀nì kò bẹ̀rẹ̀ fún. Ọkọ Fọláṣadé mẹ́bí wọ̀ ní ń pé ń ní. Ọkùn bàbá ẹni tá a mọ̀ tá ò lè sọ ní èmi mọ̀lẹ́ àwọn bàbá rẹ̀. Ìsẹ́yìn orò níṣẹ́lẹ̀ bàbá rẹ̀. Àmọ́ agboolé Àyíkóró níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ gangan. Orírun àwọn bàbá rẹ̀ Ìrẹsà ní. Ìrẹsà gègé o, ojú ti lálọ́. Ìbàdàn níṣẹ́lẹ̀ mọ̀mọ́ rẹ̀ ni ẹ̀ bá rí ẹ̀bẹ̀ yẹn tẹ́ ẹ bá kò ní ẹ béèrè o. Àmọ́ ó gbọ́ bí mo ṣe fẹ́ kílé bàbá rẹ̀. Èèyàn tí ó lè fẹ́ kọ́ mọ́ ṣàfihàn ilé tí wáyà. Bẹ́lẹ̀ pòpọ́n o. Àjèjé o. Èrò bá ń kájèjé ara rẹ̀ sá o. Bẹ́lẹ̀ pòpọ́n o. Àjèjé o. Èrò bá ń kájèjé ara rẹ̀ sá o. Bẹ́lẹ̀ pòpọ́n. Bàmí àmọ́ ara rẹ̀ sá epo. Èèwọ̀ lọmọ bá dúdú igbó ẹ̀kọ́rọ̀ àrọ̀ mi níjòyè Àrẹ̀sà. Àrẹ̀sà dúdú lẹ́gbọ́n pupa làbúrò. Wọ́n finú wénú wọn gbọ́mọ̀ fúnra wọn. Ìkan gbélé bẹ́ẹ̀ ni ìkan sì ń gbọ́nà oko Àjèjé mo nígbà mi ò nígbó. Ọjọ́ mo nígbó òun ò rí gbà mí mọ́ abẹ́lé pòpọ́n ìbámọ́dé. Ròdò bí olú ọ̀gán mẹ́yìn tó níran ni ròdò bí olú ọ̀gán mẹ́yìn tó dórí ti yọ. Ọmọ ewúrẹ́ kú, àmọ́ ewúrẹ́ jiyàn. Àgùntàn kú àmọ́ àgùntàn jẹ̀ka. Ẹṣin kú, agbẹ̀rù ẹṣin gẹ́gẹ́ ó dìlé ọba. Ṣé ìkíní gbéni ni àbírù ẹṣin? Ìrù ẹṣin ló sá nílé ara rẹ̀ sá. Ọmọ tèwé tàgbà lájọ́bọ̀ kíní rẹ̀ sá. Adúbárí ọ̀la ọmọ láìgbà ọ̀pẹ ọmọ ẹ̀rú pẹ́ kò ní mọ̀ǹdẹ́ máa rọ̀ mí níjòyè Àrẹ̀sà. Iná wọn ti ní ẹ̀mọ́ tẹ̀wá lọ́pọ̀ ọmọlé oníbàádù. Àmọ́ ọmọ rẹ̀ bí ní ó rẹwà. Àmọ́ ọmọ rẹ̀ ní ó rẹwà lọ́ọ̀rẹ́ ni. Ìtútùtù tẹ́ẹ̀tù yọ̀ ní mẹ́kú bẹ́ẹ̀ ni bàbá yín túpọ̀ nínú gbó mọ̀dẹ́. Iná sùn
kọ́ iná sùn ẹ máa bo ẹ mọ yáyà nínú alágbàdo àkọ́gbó ìsọ̀lá o. èsì àjíbọ̀rọ̀ ọba àgbàjà dákun wá báǹkì bàbá mi àmọ́ ọ̀bọ ọmọọba dúdú etí ẹ̀kọ́. ó ṣe mo dúpẹ́ o. àjọkẹ́ ẹlẹ́sẹ̀ ọmọ àjíbọ̀rọ̀ nígbàjà àmọ́ òdí ara rẹ̀ sàbẹ̀lẹ̀ pọ̀pọ̀ ọmọ bá dún ẹlẹ́kọ̀ọ́rọ̀ mọ́bọ̀ rẹ̀ jẹ́ tí mo bá ọlọ́rọ̀ kó fìsàn. parí ọ̀la o parí ọ̀la mọ́ o mẹ́wàá tó dìran ojú ló fi dúdú ti fi ń wẹ̀ mọ́ fún pupa àjèjì ara rẹ̀ sàbẹ̀lẹ̀ pọ̀pọ̀ ọmọ lérí ó márùn lérí nùlẹ̀ àwọn bàbá ẹ̀yìn wọn láwọn lè so ń tó gidi yínmíyínmí ó ń sọ pé òun lè sọsẹ ọpọlọ ń sọ pé òun lè sòlẹ̀kẹ̀ àkókò ń lérí pé òun lè gbẹ́dọ̀ aláǹtakùn ń lérí pé òun lè rẹ̀wù ta ló jẹ́ fòdò àkókò kúnyàn mẹ́wàá tó dìran tá ń jẹ́ sòlẹ̀kẹ̀ ọ̀pọ̀lọ́ mọ́ tiẹ̀ lọ́rùn tá ń jẹ́ fepo akànṣe bẹ́ẹ̀ tá ń jẹ́ fọ̀ṣẹ̀ yínmíyínmí wẹ̀ra àmọ́ ó. Babátúndé ọmọ Fàṣásí iná yín sùn máa kọ́ iná yín sùn máa bó nínú ilé àwọn baba ńlá yín iná lẹ́rú iná sì ìlọ́mọ iná nìyín bẹ́ẹ̀lẹ̀ ní kọ̀nà owó láíláí àjèjì ara rẹ̀ ṣáájú ọmọ bá dúró ẹlẹ́kọ̀ọ́rọ̀ mọ́bọ̀ rẹ̀ jẹ́ tí mo bá ọlọ́rọ̀ kó fìsàn. Babátúndé àmọ́ ó sọ́gbà mi bàbá mi o. ọgbọ́n bí wọ́n ṣe bọ́ koríki àwọn bàbá rẹ̀ ní àmì òróró Elédùmarè kò nítorí rẹ̀ bàjẹ́ lágbára Ọlọ́run ọba torí bí ẹrú bá wọlé rẹ̀ yóò jẹun bí èèyàn lásán bá wọlé rẹ̀ yóò jẹyàn pàtàkì pé bàlejò pé bó ló ti wá ọmọ Fàṣásí máa ń gbọ́ dídùn ẹnu mi èmi náà ń lò kó tó lóhùn adùn tí péré káyé kò ní bàjẹ́ lágbára Ọlọ́run bàbá.